ẹ bá ń kọ́ ọmọ Ìjẹ̀ṣà pókú ọdún o. Ọlábánjí ìwọ mò ń ké sí. ẹ̀yìn kùlé ló bá wà ní owó ọ̀dẹ̀dẹ̀, iwájú ilé ló bá wà ní owó ọ̀kan. ọmọ ọlá ìtàn ọlá ò ní tán nílé rẹ̀, torọ́lá ò tán ọlá kù sẹ́yìn ló ní jàbúrata. olówó orí ijesha o, bàbá ọlá níyì mi o. ìwọ ní Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì, ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká, ẹ̀yìn lọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ̀, ẹ̀yìn lọmọ olóbì kan ọ̀wọ́wọ́ tiriwọ́, olóbì kan ọ̀wọ́wọ́ tiriwọ́. obì tó jẹ́ tẹni ṣe bóun la wọ̀ sápò ẹni, èyí tí ò ṣe tẹni awọ̀ sínú igbó. ẹranko ogbó àárọ̀ òun mú jẹ, ìran Ìjẹ̀ṣà ò fẹ́ràn ọkà bí iyán. Ọlábánjí o, ṣebí wọ́n lọ máa rápòdobì sí, ṣebí lè lọ́mọ ọwọ́ tí ń múná roko. ọwọ́ àjàká obìnrin gbẹ̀ǹdùgbẹ̀ǹdù, ọkọ ijesha ọmọ òbòkun rémi. ìwọ lọmọ dúdú lẹ̀gbọ́n pupa làbúrò, ọmọ láìtọ́. ìwọ ní Ìjẹ̀ṣà òṣèré ọmọ olóbì ìṣèjè, òṣèré ni ọmọ olóbì ìṣẹ̀fà, òṣèré ni ọmọ olóbì ìṣẹ̀ẹ́dínlógún. ọmọ atẹ́nigbọ́lọ́ ọmọ atẹ́nigbọ́rẹ́, Bánjí lọmọ ọlánìrọ̀ ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́. ó ti ṣọdún yìí ó ṣẹ̀mí ìtayà tọmọ tilé tẹbí tará gbogbo. ikú rẹ̀ ó sá, àrùn rẹ̀ ó rìn jìnnà, torí kú kì í pẹ̀tà, ikú ò ní pa ọ́ fún wa. ṣe bọ́ lójú òkì tìǹú alẹ́, Lábánjí ò ní rí tìjú lọ́lá Olúwa. bàbá níní ọlá o, ṣẹ́bọ́dọọdún ní sákò rúwé, mẹ́dọ́dọọdún lè rù wá wà, ọdọọdún ló máa bẹ̀. ó ti wá ṣọdún ní o, bá a bá ṣọdún ní àṣẹmí sí o, àṣe ìṣe tún ṣe.